present to you a scriptwriter, film producer, radio and TV presenter. Once again, join me to welcome Akinsola Nurudeen Adekunle Matagbamole 1. Akinsola Nurudeen, ó ti dé, èdègbèdè lọ́lọ́run gbà fún, ó ti dé, gbogbo wa ṣetán o, a fẹ́ gbóhùn ẹnu rẹ̀. Akinsola Nurudeen, ó ti dé, èdègbèdè lọ́lọ́run gbà fún, ó ti dé, gbogbo wa ṣetán o, a fẹ́ gbóhùn ẹnu rẹ̀. Akinsola Nurudeen, ó ti dé, èdègbèdè lọ́lọ́run gbà fún, ó ti dé, gbogbo wa ṣetán o, a fẹ́ gbóhùn ẹnu rẹ̀. ẹ ṣeun ẹ̀yin ọmọdé wọ̀nyí yóò dáa fún yín àmín orí yín ó sì kànkè àmín àṣẹ ọ̀kankan nínú yín ò ní sọnù mọ́ mi lọ́wọ́ bí ọwọ́ ẹ sàmí ẹ sàmí. à ń ṣe ǹjẹ́ dídé ni mo dé Káàbọ̀. bíi tewé adé bíbọ̀ ni mo bọ̀ bíi tẹ̀bọ̀ yìí. lẹ́ mo dé Nurudeen Adekunle ọmọ Akinsola Matagbamole 1 Mr. Fẹ́lẹ́tọ̀ lẹ́tọ̀ ẹ̀. káàbọ̀ èmi yìí kan náà lọ́mọ ará àgbà yìí ará àdé ògún ará abọ́dé orí lẹ́gbẹ̀rẹ́ ọdún kìkì àyànmọ́. ìwọ ni èmi lọmọ gbígbó gbá ẹ̀ta ìgbèje ẹyin àìgbó gbá ẹ̀ta ìgbẹ̀fà Lẹ́. gbígbó ta ìgbó gbá ẹgbà ìtàdínlógún káàbọ̀, ọmọ olówó yalumọ. Akinsola Nurudeen, ó ti dé, èdègbèdè lọ́lọ́run gbà fún, ó ti dé, gbogbo wa ṣetán o, a fẹ́ gbóhùn ẹnu rẹ̀. àṣé òdodo ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tí Ṣínà Peter sísọ nínú orin rẹ̀ tó kọ lọ́jọ́ sí kí ló wí. tó ní èèyàn lè gòkè lójú ọmọ aráyé kí wọ́n mọ̀ rí sọ. bẹ́ẹ̀ ni ọmọ Akinsola mo gòkè àgbà tán ogun ọmọ aráyé ti ń rí tèmi náà sọ o. ọpẹ́ ní f'Olúwa ọ̀pọ̀ ni wọ́n ń sọ wípé Pé kí tún ni? bó ṣe yẹ kí Ọlọ́run ọba mi ó fa ògo mi yọ ló fà yọ. wọn right àwọn tí mò ń wí wọ́n tún wá ń fi àdúrà àti ọ̀rọ̀ mi nídìí wípé Ó dà bẹ́ẹ̀. kó dùn kó pọ̀ kó pẹ́ ni làwọn ń bẹ lọ́wọ́ ọba mi fún mi o lójú ẹsẹ̀ lẹ́yẹ òsọ́kà èmi ti bẹ̀rẹ̀ sí ní ṣe àmì nígbà ìgbà o ó dà bẹ́ẹ̀ o ọlá ọmọ fìjà bí ó ǹjẹ́ o mọ̀ wípé Kí ni? àwọn èèyàn kan ò fojú bẹ́ẹ̀ wo ọ̀rọ̀ mi kí ló dé. wọ́n ní Pé- ọjọ́ wo ló dé táriwo rẹ̀ wá gba gbogbo àgbáyé kan Nígbà tí ò yé àwọn kan dáhùn sọ pé Wọ́n tó ní kí ni? ojú àwọn ọmọ àsìkò yìí kúkú le a jẹ́ pé wọ́n ti mú òun náà jáde ni gbígbọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yìí mo jókòó mo wòkè Ó tó bẹ́ẹ̀. ojú tí wọ́n gbé wálẹ̀ báyìí Kí ló jáde? orin ọpẹ́ ló tẹnu tèmi jáde o. ọlọ́pẹ́ o. Akinsola Nurudeen, mo dúpẹ́ f'Ọlọ́run ọba. Akinsola Nurudeen, mo dúpẹ́ f'Ọlọ́run ọba. Òun ló dá mi sí, òun ló bá mi ṣe, tí mo fi yan, tí mo fi ṣakọ, tí mo fi jẹ́ èèyàn lójú ayé. Bàbá gbọ́ ọpẹ́ mi rèé o. Akinsola Nurudeen, mo dúpẹ́ f'Ọlọ́run ọba. Akinsola Nurudeen, mo dúpẹ́ f'Ọlọ́run ọba. Òun ló dá mi sí, òun ló bá mi ṣe, tí mo fi yan, tí mo fi ṣakọ, tí mo fi jẹ́ èèyàn lójú ayé. Bàbá gbọ́ ọpẹ́ mi rèé